Tọ́ mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà ọlọ́run á gbà fún wa. Èmi tí náà ni prophet APATA AGBANIKUN. Oṣùlẹ̀ ni mo fẹ́ fún gbogbo ilé kẹ́ bá mi dán wò bẹ́ẹ̀ ni, torí tó bá jókòó tó ara ya bá ẹ jókòó, orí ẹran ọ̀fàfà lẹ́ ń wò yìí, orí ẹran ọ̀fàfà lẹ́ ń wò yìí, àwọn míì tún pè ní orí ẹran ọ̀wàwà. Tọ́ ẹ bá mi fi tẹ́lẹ̀ agbada ìjọ Ògùn yín, ẹ ti fi tẹ́lẹ̀. Tọ́ ẹ̀yin pẹ́pẹ́yẹ rẹ o, ṣé ti rí, ẹ máa tó yíká, ẹ tọ́ ẹ̀yin pẹ́pẹ́yẹ yíká dáadáa, ṣé ti ń rí, ẹ tọ́ ẹ̀yin pẹ́pẹ́yẹ mẹ́fà, ẹ tó yíká, ẹ̀yin àgbàlagbà ṣé ti rí, ọlọ́run á gbà fún wa. Ẹ̀yin pẹ́pẹ́yẹ nù, ẹ̀yin adìyẹ ìbílẹ̀ tún rèé o, ṣé ti rí, tó yá ètò òun náà yíká. Àwọn oṣùlẹ̀ tí ń lẹ èèyàn nínú ayé òun lẹ́ ń wò yìí o. Bẹ́ẹ̀ ni òun rèé o. Tọ́ àtàrí náà mẹ́fà, àtàrí náà mẹ́fà ẹ ó kó sí, ṣé ti rí. Tọ́ ẹ kó àtàrí mẹ́fà sí, kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni oògùn oṣùlẹ̀ tí ń la ẹ̀yìn òun lẹ́ ń wò yìí. So má sì fẹ́ kí gbogbo ilé ẹ dán wò, ẹni bá ti rí owó kó dán wò, kó ṣiṣẹ́ yìí kí a lè fi wá owó ọdún iléyá. Bẹ́ẹ̀ ni ọlọ́run ní fẹ́ nìkankan wá sílẹ̀. Èmi tí náà ni prophet APATA AGBANIKUN, kò ní bàjẹ́ fún wa. A rówó ná, a rówó lò, yóò jẹ́ fún wa bí iná, yóò sì là bí òrùn. Jẹ́kújẹ́ kan kì í ṣògùn tiẹ̀ kó má jẹ́, yóò jẹ́ fún wa o láti Elédùmarè.